Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير أما يشركون. وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير يا ما يشركون. ربي أوصني أن أذكرني متك الذي أنعمتنا علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين. رب أوصني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في بارك صلي. وقال الحمد لله الذي أصبحنا لأسنا إن ربنا لغفور شكور. وقال الحمد لله الذي أصبحنا لأسنا إن ربنا لغفور شكور. وقل ربي أدني مدلا صديقي وأرجني مخرج صديقي واجعل من لدنك سلطانا نصيرا. وقل ربي أدكني مدلا صديقي وأخرجني مخرج صديقي واجعل لي من لدنك سلطانا نصيرا. أدوبي فون أولون الحمد لله أي النبي ومحمد صلى الله عليه وسلم عليكم يا نولون أبا أتانوي كوبا وبا وين يولون أبا تيموتي لو سيواجو gẹ́gẹ́ bí a ṣe máa ń dákọ̀ wọn bẹ̀rẹ̀ látòrí bàbá mọ̀lánà ṣèkì àhádẹ́m ọlọ́run mọ́sàbà yọnu sí wọn àti gbogbo àwọn àfẹ́sì. Gẹ́gẹ́ bí tọ́píkì wa tá à ń bá lọ nípa alìsílám. Alìsílám dínú lè wá sàtí àti Alìsílám dínú lè wá sàtí àá. Ẹ̀sìn Islam dínú lè wá sàtí àá. Ẹ̀sìn wọ́n tún wá sí ni Mọ́sáyì ṣe tó o sì gbọ́dọ̀ ṣe jù tí ń jẹ́ Adilu. La fi lọ síbi Al-Qur'ani ní Súrọ̀tù Al-Baqarah àgbà tí ń sọ yí pé sayakulu subahu minan nasi ma wallahu an qiblatihim allati kanu alayha المشرق والمغرب يهدي من يشاء إلى صراط مستقيم. فلذلك دارنا كون
لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا. وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول ممن ينقلب على عقبيه. إن الله بالناس لرؤوف رحيم. وكذلك جعلناكم أمة وسطا. ابن الله أبا مما زبفون أيهما النبي لا ترى بك يا حمتا وسطا. فهو باقي سوى نبي مجيزة القرآن يبي آية يجب أن توبا لسي سورة البقرة بغوايا بقرة باتا باتا يكابي 286 نعم 286 ni gbogbo aya suratul baqara to ba wa aya tolorun so yi pe waja'alnakum kadhalika ja'alnakum ummatan wasata oba ko wa bo si 143 la ilaha illallah sura in Allah ayyakum Allah ibe aya yen gangan to fe fi treaty wasatiya yen gangan Olorun place aya yen gangan ti pe inu sura yi o mo fe fi o fit wasatiya iwo gangan bi to lo bo si bo sa yin gbogbo Allah aya yen je aya 143 gbogbo sura gbogbo aya tin benu sura gbogbo yen wa je 286 ay mujisa alquran niya ipe gadalika jalina ko ummatan wasato wasato pe ijo ani gbogbo ni mo fe ke je to pe to ba ti le to ba ti visibi kan ju bi kan lo ko dogba mo afiko balance iyan ni yo wa ja soro loni أكرمكم الله لرنك بمتى نعم الإسلام دين الوسطية بهذا اليوم نأتي إلى بلابات أكوالي أوافظوا لرنك متى أبنس متى لنثبت بها وسطية هذا الدين الإسلام دوبانا واتان تريتي dede tan wa yi ko ba le rin le lodo awon elesin wa ko le rin le lodo eni ti eselesin wa olorun kan gbe wa si be ni pe eyan duo ka ma no le duo be ba ti wo awon no wo wa ya kale ati akoko nbe gege bi se nbo wa yi تكملت تمك لنا لجسد وروي في تاكيك وزاتي اتلي سلام نبا رلون باتا سو نبا تلون باتا فرع راري فس دي دي نسرة سود أكرمكم الله تلون باتا فرع راري تلون ان الله جان اون تراي وزاتي انتا مبي ني دي دي لا ترى ددا يبي تموباني iti nje amanikani mo fe fi le ko ma ja da mo ke pe ti mo ba fi le ni ru ni kan ko ma tara nbe ko pe avi ki mi si ara ti ru yen papo ko wa balance ni fi so pe wala qadi ibi qala rabbuka lil malaika
inni kalikum bashara mintin fa iza zawetu wa nafakatu fi min ruhi faqahu lahu sajidin. Ọba ọba kúrò ara rẹ̀ ńta ìtí jẹ́ dédé. Onugba ti mo so fa malaika izikala rabbuka lil malaikati inni kalikum bashara min tin. Onugba malaika e pe mo fe de abara kan min tin latara kini erofo abi ka pe lama fa isa sa waitu. Oba nimba ti mo wa sa waitu ti mo se de dembe mo balance nibe wa nafakatu fi min ruhi. Ọba ẹ̀fẹ́ mi ni mo fẹ́ sí lára pé kọ́ máa jẹ ara bọ̀rọ̀ gidi nìkan kọ́ máa jẹ ama nìkan. Fọ́kàn lahu sajidina. Sajidina. Ipe mo sẹ wa pàṣẹ fún àmàlàkà pé ọya ẹ tẹríba fún un. Ìjà gbé lórí ilé Ọlọ́run ìtọ́jápọ̀. A máa ń tọ́ ga jù lérí ilé Ọlọ́run yìí tọ́lọ́run fẹ́ kọ́ báláǹsì ẹ̀dá ni. Lọ́jọ́ káwọn ní wọ́n lè máa pè é ní pé àìsàn alikọ̀díyàtò kúbùrọ̀ tí a bá ti sọ̀rọ̀ ẹ̀dá gbogbo nǹkan ti parí síbẹ̀. Àìsàn kọ̀díyàtò kúbùrọ̀ fìlì wùjúùtì. Lórí ilẹ̀ yìí kò sí ní tó tọ́ ẹ̀dá mọ́. Látara pé kò há sí ní tó tọ́ ẹ̀dá nì Ọlọ́run wá wà látara alijasad waru àbí kò pé ní alimadat waru lẹ́ẹ̀rin méjèèjì ń lọ́rùn ti balance ìjẹ́dá. Ìfi ń yé wa yí pé kó jẹ́ àmà nìkan bọ́dì nìkan kò pé kèsè ìlànà ti islam òṣùwọ̀n tí islam ó fi wọ́n kọ́ nìyẹn àfi kí méjèèjì ọ pàfọ́ kí méjèèjì ọ papọ̀ ní òfin di nǹkan ẹyọọkan wọn iblis ẹyọọkan nígbà tó wà lẹyọọkan kẹmí èdèbẹ ọlọ́run kà ṣe ní abara nìkan bọ́dì nìkan ni ọlọ́run ní kọfẹ́rì wọn á wò pé wọn ó forí balẹ̀ fún tani wọn ò máa forí balẹ̀ fún àmọ̀ lásán. Fọ̀sọ̀jẹ́jẹ́lì màláìka tó kù lóhùn àjùmọ̀hún náà ìlà ìbìlì sàtẹ́kì bára wá ká nàmì náà lè káfí rí náà. Bàbá àti ọ̀ṣọ́tù lè ara fún kó lè sokọ̀. Wọ́n láyé ìbìlì sùn máa mọ́nà ká ń tẹ́jú Júdà lè máa kà lákìtù mí àdáyà. Sàtẹ́kì bára ta amúkúńtà mí náà lè ká lì kọ́lá na kẹ́rọ́ mi ní hùkàlà kíta ní mi náà rí wákàlà kíta mi tí. Ọ̀rẹ́ kọ́ ìkàlà kí náà kún sún mọ́ sọ̀rọ̀ àìná kún sún mọ́ kúlẹ̀ lílẹ̀ láìka ti ṣùdú lè àdá. Fàṣẹ́jọ́ dúró ilá ìbílí sàlámù yẹ kò mí náà ṣáàjìdì. Amarutuka kọ́lá ana kẹ́rọ́ mi ní hù. Kọ́lá ana kẹ́rọ́ mi ní hù kàlà tó ní mi náà rí wà kàlà tó mi ti ní kọ́lá bàbí mi ní àbá máa yẹ kúrú lákà ńtàtà kà bàrà fi yá. Bàbá yẹ kúrú lákà ńtàtà kà bàrà fi yá bàkúrú ti ná kàmi ná sọ. Ọ̀rọ̀ iná kàmínà ní mọ̀nsárì iná kọ́lá bẹ́bí mọ́ àgíwé ìta ní láàkì ọ̀dá ńlá láwọn mùsùlùmọ́ tọ́ka ìmọ̀sítẹ́kì. Zumbala ti ọ̀nà mi ń bẹ́ ní àìdí ìwà mi ń kàlfí ìwà ní ọ̀ìmọ̀ ní ìwà ṣọmọ ìlú. Wà á ṣàmà ìlè wà látẹ̀
Ara atemi o ti papo o ti do didi oya e fori bale fun nisi die bi body ati ara o ti wa da ra wa po o e fori bale fun nisi I fori bale fun ni wa lati olohun oba I pe o ti balance iyan lo fe mu wa lo ba te nbo latara nkan meta ta fe bara wa so alakoko nbe takmilatu maqalina anil jasadi wa ruhi fi taqiqi wasatiyati lislami kale pari egba kan ta nenu bayi ruhu yan ati jasad ibe al islam esin wa yi ko ndo se faramo koja si pe madani kan ni ta npe ni body mu be ni o ni faramo koja pe ruhu nikan ko le lo abi ko je pe mejeji yo won laarin kini emi body ati tan pe ni ru ni o tun won mejeji to ba ti yato fele yi ni ko ni balance alhamdulillah al afani alqalu anil wasatiyati fi umuri dunya wal akhirah e elekeji latara be won ka to lo lo fi ja si yi pe awon afa wa dahun yi pe ninu yi pe ka se takmila oro ni ka to lo si pa elekeji nbe yaqulu lulama anna lidiyanati sabiqo salaku min ajri tadrina o tasib nafsil insaniya awon adiyan pe awon esi kan wa kis as islam o tode awon esu to ti wa ti waju ki as islam ko to de ni salaku min ajli tadribi au tahasibin nafsil insaniya ne pa ipo won fe fu emi ma mi ma la na ba de be o tariqan ni asiran awon fe fu emi ma won fe se mi ma fo lohun gbogbo la na won ti won gbe kale patapata ona to le ti o ba adamo mo ni ya lo ni la yan se jimu ai la yunasibu ma tabiat li insani lati qalaqallahu alayha ona to le ni ko si bo se gba be ti o ni porun wasati o si nbe o awon gbe kale le ri pona ta an fe fi josin ni amako ba adamo mo ni ya lo ki islam o to de igba ti inu e to fi wari be raja hadha dinu li islami yadau kulla shiayi fi amakinia alaiko islam lo wade o wa place gbogbo nkan si bo si ye ko ri
awa ma pejuwe die wa fonu to ti koja ki islam o to de ko wa wo sira won inu eni ta nabi awon bani israhil fi suratil araf dati suratul araf alladina yatabi'una rasula النبي الأمي الذي يجدونه مكتوبا عنده في التوراة يأمرهم بالمعروف وينهاهم عن المنكر ويحل لهم الطيبات ويحرم عليهم الخبائث وعدوا عنهم إسرهم والأغلال التي كانت عليهم فالذين آمنوا به وعزروه ونصروه واتبعوا نور الذي أنزل معه أولئك هم المفلحون الذين يتبعون الرسول الله ما سو نينو وي وان ان سو فا وان بني اسرائيل اي بي اوان تو جا تي بي وان ري اوان يهودي اتي نصارى وان ري نينو تيرا وان وان با نو اتورا ان بني انجيل وان تي ري اورا نبي مبه الذين يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل بنا تو و غبي وان با او ياتو فونا تا وان با النبي دي هو با ان بي غبو تي ان سي يو لي تو يون تي با غبو انا مي تي مو غبي واي كو ني دي كي پارا يرون كي تو دودو اولون يامرون بالمعروف تو ما تي تو با دي فون وان يامرون بالمعروف يا سني كو ما پا لا تي كو ما سي دادا وين يا وان للمنكر يوتي كو فون ابو ما سايدا ويحل لهم الطيبات الطيبات إلو لهم بوبون تودا يو سي لتو فون وان ويحرم عليهم الخبائث يقولون لنا تي وان لون اتراي امي تو سو اي بي كلو تو امي كان هلا لبني اسرائيل الا ما حرم اسرائيل على نفسه awon sire awon kankan le wo fun rara ti won ni to si leto won wa se le wo pe ani je won su fi ya re jera won ko si ti won wa ka o olorun ina won la won wa nde gbo ti won se yi ko ti won wa ko olorun ba ni won wa ate ilana te ojise anabi awon ri be yi pe nu ti o ma se ni yi pe wa yahrimu alayhim lakaba idha wa yadawu anhum israhum wa yaglala aya ti mo ka lo koko ka ko to aka yi ni ako atabo ni won ti won se lewo fun ra won ma se leto fun won ni to da wa yahrimu alayhim lakaba idha keji re ni ako to aka in to wa je al abaiza ita wa se leto fun ra won bi ka ma je lede ka ma je nkan mi ẹran ilé kanna tí ó pa wọn lára wọn wá ṣe ilé wọ fún wọn torí kí wọn má tayọ àlá. wọ́n yà dọ́hùn á níhò iṣẹ́ ọ̀hún wà lè àgìlá lálẹ́tì kanna tí a lè hìm. gbogbo tó tóbi àwọn ọ̀jàgà àwọn àdéhùn ni àdéhùn tí wọ́n ṣe fúnra wọn tí wọn ò lè pé. ǹjẹ́ àwọn àdéhùn tí wọ́n ṣe fúnra wọn tí wọn ò lè pé àdéhùn náà. tí ó wá sọ ìtayọ àlá náà ní ń débẹ̀ àdéhùn tó mọ̀ pé ò lè pé kí ló ṣe ṣe àwọn òṣìṣẹ́ wọn ò sì lè pé. bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó wúwo lọ́rùn wọn tó jẹ́ ọ̀jàgà fún wọn inú tó jíṣẹ́ tí ń bọ̀ yìí fẹ́ ṣe tí wọ́n ti rí inú ìwé àwọn pé yóò ṣe fáwọn náà yóò ṣe ń fúfúyẹ́ fún wọn. فالذين آمنوا به وعزروا ونصروا àwọn tó bá wá gbò sí iye ìtàn bá gbà gbọ́. wá zàrú wá náà sọ̀rọ̀. wọ́n bá sì wá kún un lọ́wọ́. wọ́n tábà ń núrọ̀ lẹ́bí ń sì là máa wò ó la ìgbà ọmọ lẹ́nu fọ́lẹ̀. olùdókòwò àbá tó sọ̀kalẹ̀ fún wọn òun náà lànà qur'an tí wọ́n bá wá tẹ̀lé ajá pé orí ìmọ̀ràn ọlọ́wọ́ ọba ni wọ́n wà. ọláyíká ọmọ lẹ́mọ̀ fúlẹ̀ àwọn ẹlẹni tó jèrè ń já pé àṣẹ nínú ìlànà ẹ̀sìn wọn táwọn ń lò tẹ́lẹ̀ kó tí mẹ́tọ̀dù tà níbi tó dé kì í sọ̀nà rọrùn
njẹnu lana si ti wa ti wa n lo ki alebi awon ma to de kesi ona ọrọrun to le ni. ọ̀nà tí wọ́n gbéra wọn gbà ọ̀nà tí ń payé wọn lára ni ọ̀nà tí ń bàlámọ̀rí wọn jẹ́ ni ló fi já sí pé anabi musa aleyhisalaam ìjọ tó lọ gba òfin wa kó tó di kó dé wọ́n ti yapa ìlànà tó gbélé nígbà musa padà dé ẹdá ìwo sọ̀rọ̀ kó ti dẹ̀sẹ̀ wọ́n sì ti dáná sí kí wọ́n tánra kí wọ́n túbá ní tó gbé wá fún wọn tó ní wọ́n fi túbá ní tó jagbára wọn lọ ni. ìka tó ju agbára wọn lọ ni pé ẹ à nígbà tútú bá yín àfìgbà tẹ bá para yín. ọ̀kìtú ló wà ń fún sàkún. ní pé ẹ para yín ni o lọ sí sọ́tún bákọ́rọ̀ kọ́ ní pé tútú bá yín à nígbà lọ́wọ́ yín àgbàtà bá rí pé ẹ para yín lọ pé ẹ̀mí yín fẹ́ bọ́ tako oníkun kankan mọ́. lọ́run yà ọ́ lọ́wọ́ tó wá sọ pé sọ́tún bákọ́rọ̀ àyà 54. ọlọ́run sọ nípa anabi musa ìgbà tó lọ sí mikati orí ń bẹ. wà á ti kọ́ la musa nítorí àkọ́rọ̀ mi nàkún sọlámù tún àbúzà kún bí tìka àsìkún lè jìlá. zalikun kairu lakun indabari kun fataba aleikun. iná ooo àdáwà àbúrahé. ìlànà tí àwọn fi tú bẹ́ẹ̀ sẹ́nu alukurani sọ pé. wà á ibi kọ́ la musa àlìkà mi yà kà ó mi. wọ́n ti ń sọ fáwọn ìjọ rẹ̀ olùmọ̀pẹ̀ yìí jọ mi. ní yà kà ó mi nàkún sálámù tó hàn bùsà kún. olórí ìjọ mi ẹ ti ṣàbòsí fèrè ara yín. pẹ̀lú lànà tí mo fi lẹ̀ fún yín tẹ kó n bẹ́ẹ̀ tẹ wá lọ mọ́gèdè gbé màlúù. bí tèka sí kun mọ̀lẹ́ jí làbà túbù yín lábàárí kún. èyí tí ọjà fún yín ni pé ẹtúbá ìlábàárí kún. kò wá fẹ́ sọ fún rọ́bì kún ẹtúbá lọ́sọ́dọ̀ ọba tí ń fi egun bọ̀ mẹ́ẹ̀rán ọlọ́run ọba náà ní ń bá wí. wákìtù ló àǹfóṣà kún. túbọ̀ wá lè wáyé o fákìtù ló àǹfóṣà kún ọyẹ máa para yín. ǹjẹ́ tuntun bọ̀ lè wáyé àti kẹ́ máa para yín. ẹ para yín kẹ́ dẹ̀jẹ́lẹ̀ kẹ́ jẹ́ ọ̀sán. ẹ para yín kẹ́ da ìjẹ́lẹ̀ kí ẹ̀jẹ̀ sàn lọ. bí ẹ ṣe jẹ kan ẹ̀jẹ̀ méjì ẹ sá para yín lọ gbá títí tọ́lọ́ ó fi wá ní mo ti gbọ́. ẹ para yín rẹpẹtẹ tí ìdí ọlọ́run tí ó fi wá sọ pé mo ti gbọ́. wákìtù ló àǹfóṣà kún dálé kún kẹrùn làkó ìdábàárí kún fàtàbàlẹ̀ kún. lọ́dọ̀ láwọn ọba tí tegun bọnú ẹran ni kẹ para yín bóun ṣe sọ ni òun ní fi ń lóore fún yín lọ́dọ̀ ọlọ́jú kẹlẹ̀ ní para yín lọ. fàtàbàlẹ̀ kún. ọ̀nà para yín tán ẹ wá tọrọ tútú bẹ́sẹ̀ lọ́dọ̀ ọlọ́run ọba. iná ooo wà tàwá bọ̀rọ̀ yìí. ọba wà tàwá bọ̀rọ̀ yìí ọba tí forí jinni ni ìlànà tiwọn nìyẹn kí ìsìlámù tó dé wàṣà tí ò sí bẹ́ẹ̀ èyí àwọn wá ṣe ni tí wọn rọn tó dájú pé ìlànà tí wọn gbé kalẹ̀ ni pé àfi tí wọn bá para wọn tí wọn wẹ́ẹ̀sì ara wọn ní ìsìlámù wá gbé wàṣà tí yàwá pé kí ló tó bá àwọn tó para rẹ̀ iná máa tọ́ ọ bá ta. iná máa tọ́ ọ bá tù nílẹ̀ dín iná yà málù ná ṣe yẹ àti. iná máa tọ́ ọ bá tù ó ní kó orin tí ń jẹ́sẹ̀ ìsìlámù wá fẹ́ tírìtì ẹ̀sẹ̀ irú èyí táwọn ṣe nípẹ́sẹ̀ yẹn. nílẹ̀ dín iná yà málù ná ṣe yẹ àti. ọwọ́ àfẹ́ni tó bá rọ́ǹgì tó ṣàṣìṣe báwọn náà ṣe ṣàṣìṣe ni wọ́n ṣàṣìṣe. iná máa tọ́ ọ bá tù wá lọ́la ilé sùn àbíjà láti tó má ẹtùbù náà mi ń kọ rí pé. ìpàdé lónìyàn ó ní tí ń jẹ́ tútú bá mi ipe ọlọ́run gba tútú bẹ́ẹ̀ ṣe yí tẹ́ ìtòrí ẹ̀ para yín tẹ́jẹ̀ wá ń sàn ìpara yín ò ló ń kà ó lè jẹ́ gbẹ̀rún ó lè jọ́gọ́ wọn para wọn lọ rẹpẹtẹ torí pé wọ́n wá tútú bá
القرآن الإسلام توا مواساتي وفوا أنا تويسي نيجي إنما توبة على الله للذين يعملون السوء بجهالة ثم يتوبون من قريب فاولئك يتوب الله عليهم بافي جورا ما توري اما كيو تويا يدا بدا انما التوبه على الله للذين يعملون السوء بجهاله ما تلار قران ما واسو بو اوني توباي كاغبا توتو بيسي على الله تا كو زاني كاتو ني Olorun lo ni eye so fun yan pe mo fere ese je o wo gan fun are ba be lese ni o ke e ki so fun yan pe mo fere ese re je o mo gan fun are ba be lese ni awon agbalagba mumi ni an baba re ti won se wa le awon afare ti won ko wa be yan ba se to wa tora foriji abi won ba bebe e won lo lohun moju ko nbe fun gbogbo wa koni so pe mo ya ti e awon na to ti daran ko eni ko ni ka pa foriji ko so pe won foriji an abi mo foriji o ah so ni ka pe yi to so won ni ko ni o ba ni kan lo ni yi ni o ni tan pe ni tutu ba ka foriji an ka Allah ka ni olodun lo ni lilladina yamaluna suabidalatin ba won ti won sasi se pe bayi mo kan ثم يتوبون من قريب او سي ميستيك او اي ما كان لو بوسي او وا توبا لاي بي فاولئك يتوب الله عليهم بابي دو بي فاولئك وا بادا ساي اتي اوان بني اسرائيل تا كي تلي انا كم الله في سوره البقره مو في يو كان كان بي ني ايغباتي مو سان سو فون واي بي فَتُوبُوا إِلَى بَارِئِكُمْ فَاقْتُلُوا أَنفُسَكُمْ ذَلِكُمْ خَيْرٌ لَكُمْ عِنْدَ بَارِئِكُمْ فَتَابَ عَلَيْكُمْ pípa ló fi síwájú ń bẹ̀ o kó tó gbé tutu bá wa bẹ́ẹ̀ para yín ẹ̀ lè bí tutu bá nígbà tí ó wàá sọ tẹ́lẹ̀ yìí ẹnu kọ́kàn padà náà ni akọ̀rí ké akọ̀kàn padà lásán yẹtubuna nkoribin padà ó ronú pìwàdà ó sì túbà kọjọ pé kọjọ jìnnà kí ó ṣe pé kú ká máa lọ́wọ́ fàwùlà yíká yẹtubun lọ́wọ́ àlẹ́yìn وكان الله عليما حكيما الى نسلامنا wasati wasati arenya ko yi si fa won ona ti awon afa njuwe fu wa to so pe ona ti won gbe igba ke so ona to rorun rara ki islam o to de ko to a place here inu e na ni to ba lo si bi suratole araf abi igba to so yi pe anafsu bi nafsi o fe soro وكتبنا إسرائيل وكتبنا ناني أوفا صور بيبسا الإكسوس أوفا ما وابو بان واسي لو نباتي واكي اسلام كتو دي نعم ونطام أقبالو كي اسلام كتو دي وكتبنا لهم فيها أن النبوز بالنبوز والعين بالعين والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن والجروح قصاص ومن تصدق به فهو كفارة له وما لم يقم بما أرسل الله فأولئك
وكتبنا عليهم فيها أن النفس بالنفس والعين بالعين. نتوبي وانيا كيسلام وطولي تانكوه نماني عجو وان إبه تامي باتي بامي إباني والعين بالعين تو با بوجو لو با فو اكي بي بوجو تي انا والانف بالانف تو با سي مو لو با جي اجي مو تي انا والوسن بالوسن تو با جي تي ايان لو با جي اجي تي تي انا وسن بالسن تو با يو ايين ايين تي انا والجروح قصاص والجروح kisash ko se ese ti o lesan lodo ti won ona to n wa gbagbe san ti e kale nu bi won se lonu ninu esan ti won gba yi awon o so fu wa yi pe mutami da wa nbe adigir mutami mutami won o so fu wa yi pe ite yan ma ma se bembe ati to pe wrongly lo fi se ko mama se o sesi amo so fu wa islam lo de ninu wasati are pe o ti gbo yan la ma je mu re gbo yan la ma je ti e gbo yan la ma yo la ma fi player yo eyin re gbo yan la ma kigi bo loju gbo yan la ma pa ah islam ni to ndona ti wa yun itayo adanu kosi adilu nibe hun ma eje ka place yin in to le mu ri be in ti o le mu ri be eje a place yin so le ko ma je wa sa wa ma kana lil mu'minin an yakitu lil mu'minin illa qata wa ma qatala mu'minan qata ariru aqbati mu'minati wadiyatun musallamatun ila ali wadiyatun musallamatun ila ali illa yasadku yasadku fa in kana min kumi aduwila min kumi adun wila kun wa wa mu'mina wa tahriru bainakum wa bainahum mithaqun fadiyatun musallamatun ila alihi فَسِيَامُ شَارِينِ مُتَتَابِعَيْنِ تَوْبَةً مِنَ اللَّهِ وَكَانَ اللَّهُ عَلِيمًا حَكِيمًا وَمَنْ يَقْتُلْ مُؤْمِنًا مُتَعَمِّدًا خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما وما كان لمؤمن أن يقتل مؤمنا إلا خطأ fun mo mini kan ko gbe mi omo ya re tin je mumini illa khata'a afiti mistake to ba sesi temi un ba sesi bo lowo re awon ofe yi to ba sesi bo si an-nafsa bin nafsi an-nafsa bin nafsi emi to ba ti pe mi e pa wala'ina bil aina lo ba ti fo yan loju e foju re wala anfa bil an o sesi ko sesi o e sa ri pe foju e
emi bo e wa di e ko se ko se si e pa oge leti o se ko se si ni ege wala anfa bil anfi imo oge ni mo se ko se si ni ege mu ti e na wa sinabin sin oni eyin o yo leyin o se si o ju ko ka se si ba ni awon ti e fe ma eye yi ti e na pada wali juru hatisas islam lo n place here ipe akoko ti mo fe ke mo ko to ke mi kan to ba je mumini mumini egbe re eyin egbe re ke mi re o wa towo re bo to je mumini ko leto illa kata a mistake wa man ko ta ra mumina ni kata fa tahari rokobatin mu'minati wa diyatun musallama wasatiyanu to ba wa se si be o emi mu mi towo re bo fatahrir rukbatin mu'minatin o ni po mama deliberate o ko pipa rara o se si ni ma se si o na ma ye o na ni kan le gba se si eh o na ni po fatahrir rukbatin mu'mina kafara lo san o wa lo ra eru lokunrin o lo re eru eru un lo ra wadiyatun musallamatun ila ahlihi illa yasaddaku abi won ba teru lo jade di owo re lo ko fa mara li e illa yasaddaku mo fi e ma binu asan wo be ke po san wo emi o we po ojo were emi ni emi to boy o le je moto lo fi gba o le je en to mama emi lo boy ko ma do na ti ohun lorun waju olohun ka an lo le re ope a o si saaju allah olohun lo ko be update islam ti wa ko abe ko se be afi to pon ba na won bo isokum allah ah ge ye wo wo so owo ka emi omo wa to gba bo ka emi kini ka owo kila mo gba ma lo re agba nkan kan islam place wa ibe ke wa pe yen bi won le lo mu pe pa eso tan ya si lorun hun to ba ti se yi won o ti di joba ni israila na na ba ti se yi won o ti di joba ni israila la na ti won le yi won I to mu wa lo be ni pe ai mo ye nkan be ti won se ki islam ko to de nje mo ye nkan be ki islam to de to jo si pe agbara won ka yi won le ju ti o agbara won ka ko ke so na rorun Kesi ana rorun. Ko da de BSC. BSC do firi yi pe won ma ngbawe. Kesi wa kesi wa la koko gbawe tori gba tolo won bo so yi pe kana ni san ni tudo. Igba tolo won fe so yi pe ya ayyuhal ladina amanu kutiba alaykumu siyam kama kutiba alal ladina min qablikum. Kesi ni wa la we ti bawe. La we ti bere. O pe won gbawe. Amawe ti won gba won kesi awe rorun. Ndege sori wa na we ti bere awe ta n ba kesi ona rorun idekun o si nbe idekun o si kana sabiquna indama yasumuna la yasumuna anil aqli washurbi faqati wa innama yasumuna anil kalam ba won se ngba awe kun won ni kawo ma je awo o si bodo mu lasiko kan dasiko kan won fi le fun alaaro dirole te ba ti sinu won tun yin le awe ti won yi le n pe won oni je awon oni mu won o tu bodo soro ye awe ti won le n pe won oni mu oni je won tun bodo soro ti arban ti majure kan abi islam ti islam ba n salaye oro fun o abaru gani sala yoro fun to mo pe ah so le ri be sa ah o le ri be inu la ka iwa ati ma wa ati rori wa sa gba pe asiko covid le de Allah ti wo se wa ma le pa gbodo move no movement ko gbodo si fun gbogbo aye enu yi pe pandemic to se le n pe egbele e gbodo jade lai so olohun eyan lo pa se won o si gba pipa awa gbele wo yi emi to sonu allah
lori pe agbele pe a mu fuma nge lori pa agbele a lo bi kankan e wa wo ye mi to sonu nbe won tu wa le gan mi sin sonu disin won tu wa le gan mi tun sonu disin e mi sonu nitori ko si wasa ti ande method olohun oba ko hun method olohun ni ke lo ke reni e joko la so koja bo ba mo ruwa o nbo ba ni ko ro ma lo gbere ta lo le mo san wa bo aso ma lo gbere ta lo le mo ruwa inu wasa ti owo olohun ohun ni ko ru o wa ke foru simi e fo san sise bi simi ba poju ti o ba sise o di radarada ni bi se ba poju ti o ba si simi aye re waste wasati o tin be Allah ba won se ba bo kislab o to denu won o ni je won o ni mu won o tun ni soro won na wa nu awe inu method won na lawe biribiri inu method won ni so ipe ona ti awon la le ni awon se kini ona to nira ni igba ti islam de Islam place re ohun la firaya futa we yi to ba gbe ko ti nbe o lo si suratul maryam faquli inni bayma darayna min al bashar ahada faquli inni nazartu lil rahmani sawma falanni ukallima liyawma insiya yọjú sí ọ sọ pé ń gbá rẹ lónìí wọn ò sì fún mi ní ìyọ̀dá kí n sọ̀rọ̀ sí yàn ọ gbọ́dọ̀ gba ẹnu kọ́ dákẹ́ kọ́lá rọ́bí jẹ́ àlẹ́ àyàtọ̀ kọ́lá àyà túkàlá túkàlí mọ̀nà fàfàlà fàlà àlẹ́ sẹ́wé torí kíni torí yóò bímọ ó sì bẹ́ ọlọ́run mo ti gbọ́ bọ́ bá lọ gbọ́ fún mi láàmì tí ìfìmọ̀ pé o ti gbọ́ o ti gbà ọ fẹ́ mọ̀ àmì tí ìfìmọ̀ pé o ti gbọ́ o ti gbà. alátúkà límọ̀ náà fàfàlà fàlà yà lè sàwíyà. bá àyàn sọ̀rọ̀ fódìdí ooru mẹ́ta bí wọ́n bá rò pé ó yí sí dákẹ́ wákàtí kan. ǹjẹ́ sọ bá rò pé rọrùn wọ́n náà dákẹ́ wákàtí kan ẹ̀kọ́ màbí ṣé rí lára. kọ̀rọ̀ kankan gbọ́dọ̀ jáde lẹ́nu rẹ̀ fún wákàtí kan. kí ọ̀rọ̀ kan bọ́ máa jáde lẹ́nu rẹ̀ fún wákàtí kan. ṣé é ti sòkú. ṣé é sòkú. tẹ́mi ti bọ́lá rẹ̀. tẹ́mi ti bọ́lá rẹ̀. alisilamu dinu liwasati ati alisilamu dinu liwasati ya. ìwà yìí ló dé ló ń wá pèsè ẹ̀ ipe bó ṣe yẹ kó rí gbogbo eléyìí ń ìtara àlá ni inú tí wọ́n tún ṣe islam gbà tó wọ́n dèrò pé ẹgbàá wẹ̀yìn ọ̀rọ̀ tọ́ lọ́sàn-án àwẹ̀ ẹ máa sọ̀rọ̀ yín lọ ọ̀rọ̀ là ń sọ yìí bọ́ bá sì dalẹ̀ ẹ jẹun ẹ tún máa bá láìfù yín lọ ọba láǹsì ẹ̀ inú tí wọ́n tún máa ń ṣe kí islam tó dé òun pé torí wọ́n fẹ́ sínú òun ó kókó lé wọ́n wà lọ́nu gbó. ǹjẹ́ inú tí wọ́n tún máa ń ṣe jẹ́ kí islam tó dé kí wọ́n bá wá sí lọ́wọ́ bẹ́ẹ̀ wọ́n wá kó lọ́nu gbó láti lọ́ wọ́n lọ dákẹ́ síbẹ̀. wọ́n lọ dákẹ́ sínú igbó wọ́n mọ̀ bẹ́ẹ̀. nítorí kí ni etí mú wọn lọ́nu igbó ni wípé àwọn obìnrin yìí onídọ̀tí ni wọ́n bí bá ń sin nǹkan oṣù nísìnyí yọ́ bá àwẹ̀ mi jẹ́ yọ́ bá àrùn mi jẹ́ yọ́ bẹ́ẹ̀ sì mi jẹ́ jẹ́ ń yẹra fún kí n kó lọ́nu igbó ńgbà ìsìlámù ó dé. ọjọ́ àlẹ́ ìsìlámù ànàdà àlíkà báyìí dùn ní àníléwà sọ́ọ́ ó jìnà sí déédé bàyí dùn. a ní lè wà sáà tọ́tì. ìgbà tí ìsìlámù dé ó ní gbogbo eléyìí tẹ́ ń ṣe òun ni ó jìnà sí déédé. ìtayọ̀ láti wà ń bẹ̀. ìtayọ̀ láti wà ń bẹ̀. ọkọ̀lá tá a là fi mọ́ díẹ̀ níbi dáníkà. etí ìsìlámù kọ́ wa ọ̀nà méjì lọ́gbà three ti ń táwọn rọ́ǹgì ń pẹ̀ ń ọkọ tiriti nkan ti n jẹ period time tobi ni ma n se ni n kọkọ tiriti ẹ pe itẹ n tori ẹ ko lọnu gbo
o wa ni yasalunaka yasalunaka nil mahi ulu asa fatidil nisa afil mahi wala dagabuhunna ta yatihurna faiza tatahharna فأتون من أيس أمركم الله إن الله يحب التوابين ويحب المتطهرين آية لكي آية كدوة أونيو إتما كان مدية جنتو سورة الطلاق أزكينهم من أيس أكنتم من وجدكم تدرون لتدعيكم عليهن وإن لا تحملين وإن كن لا تحملين نفاق بكم عليهن حتى يدعن حملهن وإن كن لا تحملين نفاق بكم عليهن حتى يدعن حملهن فإن أبان لكم أعطوهن أجورهن وأتمروا بينكم بمعروف وإن تعزلتم فستريد له أخرى ليلبك زوزة من ذاته ومن قدر عليه رزقه فليلبك من Ibe ni ko gbe o. Toruko fe se ntagbara re oka. Amu oba ti kojo tagbara osika yo sa wa le bi le ba ti lo less na ni o wa. O to wa ko bara re yo ni jo marun marun lorun kan won. Jo marun ko mo ton tohun se nbi to wa. Oba din oba ya ni o fe se gbalẹ de. Wo na ba si jo ni ni ari. Oba ti mo pe o po da ti o de. To. Ko sa yi lo la o. Ola loju awon alaji abe abe yebo na pe dorinari to ba bi go awon alaji fe de lola yo wa ni ko si fele ni abi lotun la so eto olohun ni pe azikinona mi yesu zakantum min ni wojide ko baba re ba gbe baradi re pe du aba ti ri o ki won ori je pe nti o gbodo jina si o niyawo re ko gbodo jina si o nti o le yo nti o gbodo jina si o niyawo re nti o le yo ni se boji re
ko si bi to wa ti bo jire o si nbe iyawo tun ju partner lo partner e le tata pin se partner ni yo society e won o society e njo e ba ni board meeting e ma pade e ba si lo office kan e jo pade lo office un e yanju to ba jo da yin po on ka ko gbale e lo o ri un ti si bi kan contract te sign un life contract to ba claim e laye bi wallahi bo to dari ke awon to claim e iyawo yato fari islam o support yari boyfriend and girlfriend islam o lowo si nikah o lowo si sawaj o lowo si o lowo si sawaj mo fe fi o nje islam o lowo ti mo fe fi o emi na fi o o fe mi emi na fi o o fe mi emi na fi o I lowo si girlfriend a boyfriend lojo ja gbe njo won royun ninu Maryam ya Isa allocation wa fi kan o ti yato fun method Olorun ati method dile won ti won so fun ni yi pe ogudaruna makanati umme kabagi makanabu kimwa sawi wa makanati